Hello sir. Hello. Mr. Latin. Eh? Ibo lewa sir. Ile mi mo wa. E ba mi kile yin o. Ah, kile de. Ohun lo n kesho rode now. Ah. Ko ye yin abi. E ko ye mi ni. E ti gbagbe po ni ile Latin kesho rode. E ku gbadun sir. O se. Gbogbo le nko. Alafia ni wo wa. Se mo le soro sir. Soro. Se nkan kan wa te le se fun mi. Ko si nkan na laye to fe ti mi o ni se. I know you are very educated. Very very educated. E de current gan. Eh. Se man go hip hop. Dada. Tani hip hop artist they like you. Davido. Se de le ko ni e. Why not? Oni e melo le le ko. 5. E ma wa lo ko 5 yen ni bi kan le ni. Nibo ni. Ni le Mr. Demuren. Kilo de. Eni ni yawo won pe 40 years. Mo de fe lo ki won pe happy 40th birthday to you. Mrs. Yetunde Olamitokun Bodemuren. Mommy Gabriel Korea Lami ati Eni. Long life and prosperity. Igba odun 1 minute ni God bless you ma mo ko ni baje fun yin ma. Prophet Felix Olayeli Akinbolaji lo ni kinkin. Ko si problem. Elo le ma gba forin kan. 300,000. Emi a wa fi want to see. Soko lo. Eyin ekorin Davido kan te mo na. Jawab kan da soro we. Kekeji keke. Jawab kan da soro we. O gbo voice. Voice wo to da bi voice in da. Mo ba kan wi o. Mo ni whiskey di mbelegberu yin. Shut up your mouth. Bombastic international Oh my Jessica.